Ọlábọ̀dé ọmọ Ọlọ́run ṣògo. Olúfúnṣọ́ ọmọ agbórí òde jagun. Àyìndé ọmọ akọ́ṣọ́rù. Òkú ewu orí kádùn. Òkú ewu 70 ọdún lókè èèpẹ̀. Ọdọọdún làró rógbó, ọdọọdún làrá àwùsá. Ọlábọ̀dé ọmọ Ọlọ́run ṣògo, kìíní kan ò ní ṣe é. Ọdọọdún ní sápé ń ruwé o, bàbá mi Àyìndé o, àṣẹ ìṣàmọ́dún. Ọdọọdún ní sápé ń ruwé o, bàbá wa Àyìndé o, àṣẹ ìṣàmọ́dún. Olúfúnṣọ́ ọmọ Ọlọ́run ṣògo, Ọlábọ̀dé Àyìndé o, àṣẹ ìṣàmọ́dún. Ọdọọdún ní sápé ń ruwé o, bàbá wa Àyìndé o, àṣẹ ìṣàmọ́dún. Àwọn ṣọpẹ́ f'Olódùmarè pé bàbá wa Àyìndé o pé 70 ọdún. Ọdọọdún ní sápé ń ruwé o, bàbá wa Àyìndé o, àṣẹ ìṣàmọ́dún. Lọ́jọ́ ògbó yín kí bànújẹ́ mọ̀kàn yín o, ire pẹ̀lú ìdùnnú o, kó má ṣe hàn yín. Ọdọọdún ní sápé ń ruwé o, bàbá wa Àyìndé o, àṣẹ ìṣàmọ́dún. Ọpẹ́ la ó máa fò ní dá lọ́wọ́ Olódùmarè ọba. Orí ọ̀fẹ́ dárí gbà kọjá òye ẹ̀dá. Àánú Ọlọ́run lórí bàbá mi Pírọfẹ́sọ̀ Ọlábọ̀dé Olúfúnṣọ́ ọmọ Ọlọ́run ṣògo kọjá àfẹnusọ. Bẹ́ẹ̀ bá ní mi tí mo dì kákàdì kúkú tí mò ń bóyín kẹ lọ́jọ́ òní torí nǹkan mi kọ́. Bá mi Àyìndé ló pé 70 ọdún lókè èèpẹ̀. Bá mi Àyìndé o, bírí lologo jíkínà kan ò ní í ṣe yín. Bẹ́ẹ̀ làjíǹde ara máa jẹ́. Gbogbo ohun tẹ́ ẹ ti fàárọ̀ àtọ̀sán tò wọn ò ní dàwó lọ́jọ́ alẹ́ lágbára Ọlọ́run ọba. Gbogbo ibi tẹ́ ẹ ti ní ìdè pátápátá ẹ̀jẹ̀ ò ní kàn yín níbẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ ò ní ṣubú dànù, ẹ ò ní rí bànújẹ́ láyéláyé, ìdùnnú báyìí ló ń jẹ àgbà. Ọlábọ̀dé ọmọ Ọlọ́run ṣògo. Bá mi bó o bá ń yíralẹ̀ lónìí ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Bó o bá yọyọ ìdùnnú fọpẹ́ fọlọ́run ọba kò tí ì pọ̀jù rárá. Ọ̀pọ̀ ló ń fẹ́rú èyí tí ò rí, a ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Olódùmarè ga ni. Ìbùkún Olúwa tí ń mú nílà láì fa làálàá dání lójú ọdẹ́pọ̀ tó wà yìí. Kò sírú ọpẹ́ tó lè dá fún Olódùmarè tí ó pàpọ̀ jù. Bá mi Olúfúnṣọ́ k'Olúwa tún jẹ́ ẹpẹ́ láyé sí i. Kẹ́ ẹ má mọ̀ korò, kẹ́ ẹ má mọ̀ nira. Bó bá ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tó, kẹ́ ẹ má fojú sunkún ọmọ. Ẹrù tó bí kì í tú wọn ò ní dì í fún yín láyé lágbára Ọlọ́run ọba, ẹ ò ní fara gbàwẹ̀. Gbogbo ọlá àti ìtẹ́ ní kí tàwọn ọmọ tẹ́ bí ó jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ ẹ má mọ̀ sí kílé yín ó má dàrú. Ẹ ní lásàrè pé aburú lórí ìkọ̀ọ̀kan nínú àwọn èso yín lọ́lọ́ Ọlọ́run ọba. Ẹ ò ní sunkún kíkorò lórí ọmọ àtọmọ ọmọ, ayé ò ní ti bí ọmọ mú yín ẹ ṣàmì ẹ̀. Ìdùnnú wọn lóhun ló ń jẹ àgbà. Ìbànújẹ́ ò wá níkàn yín láyé. Báburú bá ń bọ̀ lẹ́yìn kò ní bá yín. Bó bá lọ níwájú ẹ ò ní rìn bá. Gbogbo ọ̀tún gbogbo sí gbogbo ibi tóhùn kábúrú ó gbà wá k'Olúwa ó máa ṣọ́ yín lọ́wọ́ ibi. Ààbò Ọlọ́run tó nípọn jẹ wúrin náà ò ní yẹ̀ lórí yín nígbà kọ̀ọ̀kan, àmì Èdùmàrè. Bá mi Àyìndé ọmọ Ọlọ́run ṣògo. Mo mọ̀lé bàbá tó bí yín lọ́mọ ẹgbẹ́ ń sáré débẹ̀ ní kíákíá. Ẹ̀yin lọ́mọ ìgbàjọ ìlóró ọmọ alágogo mẹ́mú. Ọmọ agbórí odó jagun ni yín. Ẹ̀yin lọ́mọ akẹ́ṣọ̀rù ọmọ abínú kan jẹ awẹ́nu. Ọmọ ẹkùn láàfin ọba ní ẹ̀yin lọ́mọ ẹdun ìlóró. Ọmọ kúrùmù kẹrù ó bolójò ní yín. Ọmọ wa ní yín. Ọmọ àbàbà mú tó rìnrìn lókè òjò ni wọ́n ń pe bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olúrora ọmọ òdògì lára. Ọmọ wéré lélẹ̀ òkè lérè. Ọmọ àjàlè kóròbó. Lọ́jọ́ tó kú bá ti dé bá a bá pàjálè, àjàlè ò ní jẹ́ kó mú ó ja ìgbàjọ ìlóró láéláé. Ló ṣe jẹ́ pé kò sẹ́ni tí ó pàjálè bí ò bá sógun nígbàjọ ìlóró ọmọ alágogo mẹ́mú. Ìyẹn ni wọ́n ń jẹ
nílé bàbá tó bí yín lọ́mọ àkàrà lẹ fi ń ṣọdún lóró. wọ́n bá mẹ́wàá ni wọ́n ti fẹ̀ ìdáyé pọ̀ kí wọ́n tó tẹ̀dó sí ìjà òkè lọ́jọ́sí. alára arámọkọ ajérò bẹ́ẹ̀bẹ́ ọ̀rọ̀kún léèlà àti gbogbo wọn pátápátá ni wọ́n yẹlé bàbá tó bí yín lọ́mọ. mo ti rí yín lọ́dún yìí n ò ní fi ń ṣàwádìí ló dàmọ́dún lágbára ọlọ́run ọba àṣẹ iṣẹ́ mi. òwe lélẹ́lẹ́